Ó kí ń káàbọ̀ sí orí ètò yín, ètò wa ìtàn àti òwe Yorùbá. Ó dá mi lójú pé pẹ̀lú ògo Ọlọ́run ibi tó rọrùn ní kọ sí èmi àti ẹ̀yin. Kò ní nira mọ́ wa, kò ní le mọ́ wa. A ní rí dààmú, a sì ní rí wàhálà. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọmọ mi kan ló ní kí n máa fi àwọn ẹ̀gbà kí n máa fi sọ́wọ́ àti àkún yìí kí n máa fi sọ́wọ́ torí pé ìtàn àti òwe Yorùbá ńlá pé Ọlọ́run ó sì wọ́n náà ní ọ̀ṣọ́ yóò sì ṣe ọ́ lẹ́wà kárí láì ọmọ dáadáa. Lónìí mo fẹ́ ká tẹ̀síwájú nínú ìtàn Òwu Òdùrú Aṣòro Gbìmọ̀. Bó bá sì ṣe é ṣe mo fẹ́ ká parí ìtàn Òwu torí ẹ̀yin tẹ́ ń béèrè ìtàn Bìíní. A bẹ̀rẹ̀ ìtàn Bìíní yóò sì gbà wá tó bí ẹ́písòdù 3 tàbí 4 torí mo fẹ́ ká mọ̀ kí ni ìpìlẹ̀ Bìíní, ká sì fòpin sí gbogbo awuyewuye ìsọkúsọ ẹ̀kẹládé hàn Odùduwà. Ìgbà wo ni gbogbo ìtàn dandan ìgbà wo ló bẹ̀rẹ̀, kí ló ń tí àwọn baba ńlá wọn tí wọ́n gbàgbọ́, kí sì ni àkọọ́lẹ̀ tó wà nínú ọ̀dọ̀ wọn, lọ́dọ̀ wọn gan láti mú ẹ̀rí tí a lò. Lónìí ẹ jẹ́ ká wo ohun tí ó tó ṣẹlẹ̀ sí Òwu. Mo ti ṣàlàyé fún wa wípé ìran méjì ni Òwu, ìran Odùduwà àti ìran Ọbàtálá. Àrùgbùà, Aládìkún Ọláòṣà àti Àkàlákọ̀ tó tẹ Ìpètùdó. Aládìkún Ọláòṣà òun ló tẹ Ìfọ́ndó, Àkàlákọ̀ ló tẹ Ìpètùdó. Àrùgbùà ọmọ Ọbàtálá ni àwọn mẹ́tẹ̀ẹ̀ta, ọmọ Ọbàtálá ni wọ́n. Ṣùgbọ́n Àrùgbùà fẹ́ Iyùnadé tó jẹ́ ọmọ Odùduwà. Mo ti ṣàlàyé fún wa ọmọ Odùduwà obìnrin òun ló bí Ajíbọ́sìn. Ajíbọ́sìn gan lórúkọ rẹ̀, a sì ń pè ní Àsùnkungbadé. Bó ṣe jẹ́ Àsùnkungbadé mo ti ṣàlàyé. Bó sì ti di ará oríkì wọn wípé ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá ni wọ́n fi gba oyè Lówu ọmọ Ọlábẹ́rìnjọ Òwu Òdùrú Aṣòro Gbìmọ̀, ọmọ Òtòǹkòrò tí bẹ lóde Òwu ọmọ Ajéje, ọmọ amọ́lẹ́sẹ̀ bí àlárì, àlárì mọ́lẹ́sẹ̀, ọmọ ọba ńlé arọ́, ọmọ abẹ́wìrì ikọ̀ bí òjò. Ògo Òwu ó búyọ púpọ̀ nítorí pé iṣẹ́ òwú tí baba ńlá wọn ń ṣe. Ẹ má gbàgbé lákòókò yìí kò tí ì sí tó ń jẹ́ kòkó. Àwọn Aládìkún, àwọn Ọláòṣà, àwọn ń ṣòwò àdín. Àdín ni wọ́n wá ń rà láti ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè, kò tí ì rí bó ti rí ìgbà náà. Ilẹ̀ lọ su alání. Ní Berlin ni wọ́n ti pín wa, tí wọ́n ẹ̀sẹ̀ pín wa, ìwọ lọ bí, ìwọ lọ́tọ̀, ìwọ ní Ghana, ìwọ ní ibi tílẹ̀ rẹ dé Ivory Coast, ibi tílẹ̀ rẹ dé Nàìjíríà rí. Nígbà náà ilẹ̀ fẹ́ lọ su ani. Ẹ̀ sì rí pé gbogbo àwọn ọmọ aládé ìpìlẹ̀ wọ́n mú ilẹ̀ ní wọn ralẹ̀ lọ́wọ́ ẹnì kankan. Tẹ́ bá bèèrè lọ́wọ́ Aládìkún Ọláòṣà níbo ló ti rílẹ̀, ta ló fún ọ nílẹ̀, a sọ fún ọ pé ilẹ̀ bàbá òun ni. Tẹ́ bá lọ Rẹ́mọ, tẹ́ bèèrè lọ́wọ́ wọn níbo lẹ ti rílẹ̀, wọ́n sọ fún ìpínlẹ̀ bàbá àwọn ni. Tẹ́ bá dé Jẹ̀bú bẹ́ẹ̀ náà ni, tẹ́ dé Ìbàdàn, tẹ́ dé Ẹ̀gbá, tẹ́ lọ káàkiri títí tó fi dọ́dọ̀ àwọn onípòpò onínàná, ilẹ̀ wọn ni. Torí pé ilẹ̀ Ifẹ̀ ni, ilẹ̀ Ifẹ̀, ilẹ̀ tó fẹ̀ ni. Ògo Ifẹ̀ nígbà náà pọ̀ púpọ̀. Òwu ó jẹ́ òwò tó gbajúgbajà nígbà náà nítorí pé Yorùbá wọ́n ka Òwu sí púpọ̀ débi wípé ewé òwú èèyàn ò gbọ́dọ̀ jánùdí. Wọ́n á máa kí àwọn kan, wọ́n ní ẹni bá já ewé òwú nùdí ẹ má ṣépè fún bọ́pẹ́ títí ojú aṣọ apọ́nrú ẹni bẹ́ẹ̀, ojú ò ní pọ́n wa lágbára Olódùmarè. Òwu ni wọ́n ń gbìn. Igbó Òwu sì wà ní Èkìtì, gbogbo Kwara ní ìsìn, gbogbo Jẹ́bà,
títí tó fi dé Ọ̀yọ́ ilé ara ilẹ̀ Olówu ni, torí pé Olówu náà ó ní ọmọ tó pọ̀ ó sì ní ẹrú. Òwò mẹ́ta ó ní Olówu ń ṣe bí mo ti sọ fún wa, ẹ jẹ́ kí n tún rán wa létí. Òwú gbígbìn, níbi òwú yìí ni wọ́n ti rí orúkọ bàbá Olówu. Bàbá Olówu ló di òwú, kò sẹ́ni tí ó pòwú tí ò ní wúnu. Èkejì ó ní pé wọ́n máa ń ṣe iṣẹ́ àgbẹ̀dẹ, wọ́n máa ń rọ idà kan, idà yẹn máa ń gùn. Tẹ́ bá rí igi tí àwọn ẹ̀yọ̀ máa ń gbé lọ́wọ́ lẹ́kọ̀ọ́, ẹ̀yọ̀ tẹ́ ń wí ẹ wádìí ẹ̀, àwọn ọmọ ogun Ifẹ̀ láti jọ́ àwọn ni wọ́n ń pè ní ẹ̀yọ̀, ẹ lọ wádìí. Ẹni bá sì ń ṣáájú wọn tó jẹ́ olórí wọn, òní wọ́n máa ń pè ní Ọ̀dọ́lé. Oyè tí bàbá wa ọlọ́lá jùlọ Kẹ̀ṣíntìn, bàbá Ìjẹ̀bú, ẹ̀mí ọlá ti gùn, kò ní kan bàbá, kò ní bàjẹ́ bàbá. Oyè tí bàbá jẹ, tẹ́ bá rántí bàbá wa Awólọ́wọ̀ náà ti joyè yìí, bàbá jí òkè Àjàyí àwọn náà joyè yẹn. Ó tiẹ̀ fẹ́ dàbí ẹni pé Ògùn nìkan ló máa ń jẹ Ọ̀dọ́lé. Bóyá Ògùn State ni wọ́n ní kọ́dọ̀lé ti máa wá, Ọlọ́run á ṣàánú gbogbo wa. Wọ́n máa ń ṣiṣẹ́ àgbẹ̀dẹ, wọ́n máa ń rọ nǹkan ìjà ogun. Bóyá gbọ́ tí wọ́n máa ń kí wọ́n pé ajífẹ́gbé ṣeré, kì í ṣe ajífẹ́gbé ṣe, ajífẹ́pé epé. Ara ohun ìjà ogun nígbà náà tí wọ́n máa ń lò ó ní wọ́n ń pè ní epé. Ajífẹ́pé ṣeré ó túmọ̀ sí pé gbogbo àwọn ọmọ Òwu ni wọ́n mọ̀ nípa ogun. Ẹ̀kẹta òun ni ogun jíjà. Òwu máa ń jagun gan, wọ́n sì máa ń dáàbò bo ilẹ̀ wọn, wọ́n sì ń dáàbò bo òtù òjìire. Ṣùgbọ́n lákòókò kan agbára Òwu pọ̀, Òwu di alágbára débi wípé tá a bá rántí nígbà tí Ọ̀rànmíyàn, mo fẹ́ kẹ́ ẹ fetí sílẹ̀ ẹ̀yin tẹ́ ń dorí ìtàn odò, Ifẹ̀ ò jẹ́ kan, Ifẹ̀ ò jẹ́ kan, àìmọ̀ kan ló ń dà ní láàmú. Ilé Ifẹ̀ ti wà tipẹ́tipẹ́. Ọ̀rànmíyàn ti Ilé Ifẹ̀ lọ sí Benin, ó kúrò ní Benin, ó padà sí Ilé Ifẹ̀, ó tún kúrò ní Ilé Ifẹ̀, ó wá ṣẹ̀ṣẹ̀ lọ sí Ọ̀yọ́, ó lọ tẹ Ọ̀yọ́ dó. Ńbẹ̀ ló ti bí Àjàká, Dàda, Àjùmọ̀, òun náà ló jẹ́ bẹ́ẹ̀, ó ní Àjàká, ó ní Dàda, ó ní Àjùmọ̀. Tó sì bí Ewélérè tá ń pè ní Ṣàngó Olùfihàn. Olùfihàn kìí sorúkọ o, àlàsára tá ń pè ní alias, bí ọmọ tó lé. Nígbà tá a bá ń pe ọmọ kan ní aṣòro fìjà lọ, dìgbòlùjà, kànràn, kò séèkò. Olùfihàn, Ewélérè, Arábámbí, orúkọ Ṣàngó nìyẹn. Nígbà tí Ọ̀rànmíyàn kúrò ní Ọ̀yọ́ tó padà sí Ilé Ifẹ̀, pé orí adé kìí sùn ta, tó sì padà défẹ̀ tó jẹ Ọọ̀ni, ẹ má gbàgbé ó bá ọba Lùfọ̀n Aláyémọrẹ lórí ìtẹ́. Ọba Lùfọ̀n Aláyémọrẹ lọ fún ló fi tẹ Ẹ̀fọ̀n, Ẹ̀rìnmọ̀ Ìjẹ̀ṣà, Ẹ̀rìn Ilé àti gbogbo àwọn ìlú bẹ́ẹ̀ lọ títí tó fi dé Kogi, Kàbà, Bájánà, Èjìkù, Ìjùmú àti bẹ́ẹ̀ lọ, tí wọ́n tẹ àwọn ìlú yẹn dó kó tó di pọ́ wá padà sífẹ̀. Nígbà tí Ọ̀rànmíyàn fi Ọ̀yọ́ sílẹ̀, ó fi Dàda Àjùmọ̀, ọmọ bíbí inú ẹ̀, ọmọ ìyá gbọ́dọ̀, ó fi sí orí ìtẹ́. Nígbà tí Ọ̀rànmíyàn débẹ̀, ilẹ̀ ibẹ̀ abala kan ilẹ̀ yẹn wà lọ́wọ́ Olówu. Olówu yìí àjọsọ máa ń wà, àsọyé máa ń wà, kò túmọ̀ sí wípé bóyá ó mú Ọ̀rànmíyàn lẹ́rú, ṣùgbọ́n ìwọ la bá ń bí, ẹni abálábà ó ní bàbá. Ọ̀rànmíyàn máa ń fún Olówu ìgbà náà, ó máa ń fún ní ẹ̀bùn gẹ́gẹ́ bí baálé. Ṣùgbọ́n gbà tí Àjùwọ̀n di Aláàfin, ó pọ̀ kò san tí bàbá rẹ̀ ń san. Ẹ jẹ́ ká pè ní ìsàkọ́lẹ̀, kò san tí Ọ̀rànmíyàn ń san. Eléyìí mú kí Olówu kó ogun lọ sí Ọ̀yọ́
ó mú àjùmọ̀ ó mú lẹ́rú. àwọn Ọ̀yọ́mèsì ránṣẹ́ wọ́n lọ bẹ̀ẹ́ wọ́n lọ fúnra wọn onírara orí òfin àfi tó bá san gbogbo ìsákọ́lẹ̀ èkíní kó tún san òjì ó ta lójì. kí ni ìtumọ̀ òjì? ó fáìnì ẹ̀ oníkọ̀sán fáìnì afá rẹ̀ ò ká wọ́n wá lọ bá Ṣàngó nílẹ̀ Tápà. Ṣàngó jẹ́ àbúrò àjùmọ̀. tẹ́ bá ń gbọ́ òwe tí wọ́n ń pa wípé dáadáa ò lè jà ṣùgbọ́n ó lábúrò tó gbójú. ta làbúrò rẹ̀ tó gbójú? Ṣàngó ni wọ́n bá wí. ó lọ bá Ṣàngó. Ṣàngó tá à ń wí Ṣàngó kì í sí orúkọ wa. Ṣàngó orúkọ ọ̀run pé tẹ́ bá dé inú pé lónìí ẹ̀rí Ṣàngó grammar school ẹ̀rí Ṣàngó kìnní kan bí orúkọ ni lọ́dọ̀ tí wọ́n lọ́hùn kò ní ìtumọ̀ sí wa ń bí. bàbá túmọ̀ Ṣàngó ń bí kò ní ìtumọ̀. fún àpẹẹrẹ ní ìsìn a lè túmọ̀ dáadáa a lè túmọ̀ àjùmọ̀ ṣùgbọ́n a lè túmọ̀ Ṣàngó. nígbà tí ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ Ṣàngó ló wá gba àjùmọ̀ lẹ̀. ó ní àwọn Ọ̀yọ́ fi sọ pé àwọn ò lè fi àjùmọ̀ jọba mọ́ wọ́n wá fi Ṣàngó jọba. àyàbá ni gbogbo yẹn. Ológun bẹ̀rẹ̀ sí ní agbára ṣùgbọ́n bó ti lágbára tó ó ń fi ọ̀wọ̀ wọ Ifẹ̀ nítorí pé ìlú ìyá rẹ̀ ni ìlú bàbá ẹ̀ ni. tẹ́ ẹ̀ bá gbàgbé bàbá ẹ̀ jẹ́ ọmọ Ọbàtálá. gbogbo ẹni tó bá tí wọ́n bá ti pè ní ọmọ Olúfẹ̀ ọmọ Ọbàtálá ni. àwọn tí wọ́n bá pè ní ọmọ Ọlọ́fin àwọn ọmọ Ọbàdùfọ̀n bóyá Ọ̀sán gangan bóyá Ògbógbódìní bóyá Láyé Mọ́rẹ́. àwọn ọmọ Àdìmúlà wà. Àdìmúlà ní Odùduwà ló fi jẹ́ fẹ́ni tó bá jẹ́ Ọọ̀ni á pè ní Ọlọ́fin Àdìmúlà. ó náà lólúfẹ̀ nítorí pé gbogbo agbára yìí òun la ṣe papọ̀ sójú kan. ọ̀rọ̀ wá rí bẹ́ẹ̀ agbára Òwu ń lọ Ọ̀yọ́ Empire dìde. Ọ̀yọ́ Empire dúró láàyè rẹ̀ Òwu dúró láàyè rẹ̀. ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀. wọ́n pe arákùnrin kan ní Àkànbí Arógangan Aláàfin Àwùlẹ̀. nígbà tó wà ní Akẹyọ mo rò pé ó yẹ kẹ́ ẹ ti rántí Akẹyọ. Akẹyọ ni ọmọ ọba lóde Ọ̀yọ́. nígbà tó wà lákẹyọ wọ́n ṣòfin kí wọ́n má tẹrú mọ́ láyé Aláàfin Abíọ́dún àti Ọọ̀ni Akínmóyèrò. Ọọ̀ni Akínmóyèrò ló wà lórí oyè gẹ́gẹ́ bí Ọọ̀ni nílé Ifẹ̀ ńgbà náà. Àwùjalẹ̀ Gbúlégbúwà òun ló jẹ́ Àwùjalẹ̀ Ìjẹ̀bú. àwọn mẹ́tẹ̀ẹ̀ta panu pọ̀ pé eléyìí tá àtàrà wa èyí tó kí kúkú ṣe Fúlàní láǹtà kì í ṣe Haúsá láǹtà ọmọ ìyá wa náà láǹtà bí Ìgbómìnà bí Ẹ̀gbá bí Ọ̀yọ́ pàápàá bí Èkìtì ẹ̀jẹ̀ àfòpin sí. wọ́n wá fòpin sí ṣùgbọ́n sẹ́yìn mọ̀ pé bí wọ́n bá fòpin sí irú òwò bẹ́ẹ̀ á ti rí àwọn tí ó máa yọ òwò yìí ṣe lábẹ́nú. fún àpẹẹrẹ ní ìsìn ìjọba ṣòpin kí wọ́n má mu cocaine. ẹ̀rí tó ṣeé ṣe o mi ò sọ pé mi ò mẹ́ni tí ń ta cocaine ṣùgbọ́n ó ṣeé ṣe kára àwọn tó ti ń ṣòwò cocaine. òfin ẹ mọ́ gbin igbó wà àwọn kan tí ń gbìn wọ́n máa yọ gbìn wọ́n máa yọ tà bẹ́ẹ̀ náà. àwọn kan yọ òwò ẹrú ṣe. nínú àwọn tó ń yọ òwò ẹrú ṣe òun l'Aláàfin Àwùlẹ̀ wà. Àwùlẹ̀ ń yọ òwò ẹrú ṣe. ó wá sí ọjà Àpòmù. ọjà Àpòmù was an international market. ọjà tí gbogbo èèyàn náà ni àtònlé àtàlejò àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbà látọ̀nà jíjìn. ẹ má gbàgbé mo ṣàlàyé fún wa bí ọjà Àpòmù ṣe jẹ́. ọmọ Ilé-Ifẹ̀ kan ọmọ ilé Gẹ̀ẹ́sì agboolé kan náà ni òun àti bàbá wa Ọọ̀ni tó wà bẹ́ẹ̀ nísìn Kábíyèsí Ọ̀jájá ọba Adéyẹyè rẹ̀ ní ìtàn Ògúnwùsì. agboolé Gẹ̀ẹ́sì agboolé kan náà lẹ́ni tó dá ọjà Àpòmù sílẹ̀ ló ti wá. ó du ọba kọ̀rọ̀bá jẹ ló kúrò ń fẹ̀ ló lọ dá ọjà yẹn sílẹ̀. nígbà tó sì dálẹ̀ kò pé ní ọjà Àpòmù ó pè ní ọjà Afẹ̀
ẹ lọ wádìí. Mo kí yín o bàbá mi Kábíyèsí Afọlábí Alápòmù tìlú Àpòmù, lágbára Ọlọ́run ìtẹ́ òní gbóná mọ́ yín bàbá. Ó wá sí ọjà Àpòmù, òun àti ọ̀rẹ́ ẹ̀ Àkànbí Arógangan, ó wá sọ́jà Àpòmù. Ó mú ọ̀rẹ́ rẹ̀ kan lẹ́yìn, wọ́n ń pe ọ̀rẹ́ yìí Oyèdòkun. Oyèdòkun yìí babaláwo ni, gẹ́gẹ́ bí ọmọ ọlá ni Àwùlẹ̀, ó mú babaláwo lẹ́yìn. Nígbà tó dé Àpòmù, ó kó owó kan fún Oyèdòkun, bá ń gba owó ìdání kí n má bàa ná, mi ìfẹ́ ná tán. Ìwọ̀nba owó tó wà lọ́wọ́ ẹ̀ ó fi rajà. Oyèdòkun ti gbọ́n tí Àwùlẹ̀ wípé bí ó bá tiẹ̀ nílò owó yìí, ó dìgbà bá dóde Ọ̀yọ́, tá a bá dọ́yọ̀ máa máa dá padà fún. Láwùlẹ̀ àti Oyèdòkun wọ́n wà lọ́jà. Lóyèdòkun bá mú owó, bàbá délé máa dá padà fún, orí tó ń fẹ́ rà lọ bá fowó ra nǹkan. Àwùlẹ̀ náà owó ọwọ́ ẹ̀ tán lórí èjìgbà lẹ̀kẹ̀ kan. Èjìgbà lẹ̀kẹ̀ ìwú ó kanlẹ̀ dáadáa, ó sì ti ní lọ́kàn pé òun náà ó jẹ Aláàfin lọ́jọ́ kan. Ó ní èjìgbà lẹ̀kẹ̀ rí wọ́n gbowó, ó wá rántí pé owó kan wà lọ́wọ́ Oyèdòkun tó ń lè fi ra èjìgbà lẹ̀kẹ̀. Ó pe Oyèdòkun lóhun ti náwó, nígbà bá dọ́yọ̀ máa fún ọ lò. Ṣé ẹ sì mọ̀ pé Àwùlẹ̀ kì í ṣe ẹran rírọ̀, Àkànbí Arógangan ọlọ́dà òun ti gbọ́, ọ̀pọ̀ ṣẹ̀ṣẹ̀ síwájú. Ó rí àwọn tí wọ́n ń ra ẹrú, ó bi wọ́n léèrè ṣẹ́ẹ̀rẹ̀ ẹrú láwọn òwúrà, lọ́ba tan Oyèdòkun. Ó tàn débi ibì kan wà tí wọ́n ń pè ní àpáta ọ̀dájú, sátẹ̀léhùn. Nígbà wọn débẹ̀, ó fa Oyèdòkun lé àwọn Ìjẹ̀bú tí wọ́n ń rẹrú lọ́wọ́. Ó gbowó, ó padà lọ, ó rè èjìgbà lẹ̀kẹ̀. Oyèdòkun bẹ̀rẹ̀ sí ké, ó ń bẹ Àwùlẹ̀, dákun wọ́n fún ẹ lọ́wọ́ rẹ̀. Àwùlẹ̀ ò dáhùn. Àwọn tí wọ́n ń lọ, àwọn ẹ̀ṣọ́ tí wọ́n ń yàn káàkiri ni wọ́n rí wọn, wọ́n mú wọn. Bó lẹ ti rẹ́rú, ọ̀rẹ́ ẹ̀ ló tà fún wa. Wọ́n wá àárín ọjà, wọ́n mú Oyèdòkun wá sílé baálẹ̀ Àpòmù. Wọ́n wá àárín ọjà, wọ́n rí Àwùlẹ̀ mú. Gẹ́gẹ́ bí akẹyọ, bí ọmọ ọba, kò gbọdọ̀ ní àpalára. Baálẹ̀ ni Alápòmù, kò ní àṣẹ láti ná akẹyọ gẹ́gẹ́ bí àṣẹ ìgbà náà, gẹ́gẹ́ bí ìlànà ìgbà náà. Ohun tí ó ṣe ni pé kó rán lọ sí òde Ọ̀yọ́, kó yan ẹ̀wọ̀n ẹ̀ṣọ́, kó yàn wọ́n tẹ̀lé, kí wọ́n lọ fi ẹ̀sùn sún Aláàfin lóde Ọ̀yọ́. Ṣùgbọ́n ọba Àwùlẹ̀ wí o. Kí sì nìdí tí wọ́n fi ní kọ́ máa bá akẹyọ wí? Toró lè dọ̀la kọ́ dọba, tó bá dọba yóò fẹ́ gbẹ̀san. Ó sì gbẹ̀san ní tí ó kò yẹ kó ṣe. Ibi tí mo bọ̀ gan nìyẹn, ibi tí ò yẹ kó ṣe. Ó wá sí Àpòmù, ó kógun wá sí Àpòmù. Àwọn ará Àpòmù náà ṣe nítorí yẹ kí wọ́n ṣe. Alápòmù wá sífẹ̀, kò rí ìrànlọ́wọ́ tó yẹ kó rí. Torí pé ìgbàgbọ́ ọ̀fẹ́ ni pé akẹyọ kan ó wà, Aláàfin kan ó wà wọ orí ilẹ̀ Ifẹ̀. Nígbà tó jẹ́ pé idà Ọ̀rànmíyàn tó bá gbà kò gbọ́dọ̀ kọjú ẹ̀ sílé bàbá ẹ̀. Mo ti ń bọ̀ wá sọ Ọlọ́run fún aláàyè. A wà gbọ́ bí wọ́n ṣe ń jẹ Aláàfin látijọ́ àti bí wọ́n ti ń jẹ́ ní ìsìn gbogbo ìlànà tí wọ́n padà. Ṣé rí òní la lè ṣàtúnṣe? A lè ṣàtúnṣe àná o. N tó ti lọ a lè yí padà o. Àkọsílẹ̀ wà bí wọ́n ti jẹ Aláàfin. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ Aláàfin ni ò nífẹ̀ẹ́ gba idà nítorí pé ogun ojoojúmọ́ sísá káàkiri lílọ káàkiri kò jẹ́ kí wọ́n lè jókòó sójú kan. Fún àpẹẹrẹ, wọ́n lò ọdún 82 lọ́dọ̀ àwọn Ìbàrìbà, wọ́n tún lò ọdún 92 ní Ìgbòho. Ṣẹ́yìn ọba tó bá jẹ ní ilẹ̀ Ìbàrìbà lẹ́nìí kó wá gbadà ń fẹ́, tí ọba tó jẹ ní Ìgbòho, Aláàfin 4 ló jẹ ní Ìgbòho, tó kú sí Ìgbòho, ẹ lọ sí gbó ọba ní Ìgbòho.
ẹ̀rí ń bẹ̀. ẹjẹ́ á tẹ̀síwájú. Ifẹ̀ ò ṣe nǹkan kan, Ifẹ̀ ò gbé ìgbésẹ̀ kankan. Ilé yìí ló fún Olówu Amọ́roro ló fún nígboyà ní ọdún 1790 tó náà fi bẹ̀rẹ̀ sí kọlù Ifẹ̀. Ó ti gbàgbé pé lè yá àwọn, ó ti gbàgbé pé lè bàbá wọn. Ṣé mọ̀ bá ti ráwọn ọba náà bẹ́ẹ̀ lónìí tí a ń fọwọ́ sí júwe ilé bàbá wọn. Àwọn tó jẹ́ pé ìyá wọn jọba tí gbogbo èèyàn mọ̀. Àwọn tó jẹ́ pé kì í ṣàwọn nìkan ni ìyá wọn bí tí wọ́n jọba káàkiri. Tí wọ́n á sọ̀sọ́kúsọ nípa Ifẹ̀ lónìí. Kò sẹ́ni tó lè tẹ́ Ifẹ̀ o, ẹ̀gàn ò ní kó yín mọ́dùn. Ọlọ́run ti dá Ifẹ̀, ó ti dá. Ẹ sì rí, mo máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún bàbá wa ẹni ìtàn Ògúnwùsì. Bàbá ò tiẹ̀ ráàyè. Àdàgbà ọ̀nà yín à ń tún gbẹ́. Bí iná bá ń yọ ẹyẹ ń lọ. Ní kúkúrú èdè, èmi ni gbọ̀ngàn ni o, èmi ni wákàjáyé ni o, gbogbo bẹ̀ yẹn Olówu bẹ̀rẹ̀ sí kọlù wọn. Dípò kí Olówu kọjú sí apá ilẹ̀ Ìjẹ̀bú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ó kọjú sílẹ̀ Ifẹ̀. Ìpẹ̀tù nìkan ló dá sí, ó sì nídìí tó fi dá Ìpẹ̀tù sí. Tẹ́ ẹ̀ bá gbàgbé, mo sọ fún wa wípé Àdùgbùà, Aládìkún Aláòsà àti Àkàlákọ̀ tó ní Ìpẹ̀tù ọmọ Bàtálá ni wọ́n. Kò kọlù Ìpẹ̀tù torí pé Ìpẹ̀tù náà àwọn náà ò yá nìdìrín o, ó ń gbá lórí àwọn náà gbà yẹn, àwọn náà alágbára wà ní Ìpẹ̀tù o nígbà yẹn títí di ìsinsìnyí n tó pa Ìpẹ̀tù àti Ilé Ifẹ̀ pọ̀ ọkọjá díẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ̀ ẹ wádìí. Ó bẹ̀rẹ̀ sí ṣe bẹ́ẹ̀, inú wa bí Ifẹ̀. Ifẹ̀ dìde láti kọ́ ọlọ́gbọ́n. Tẹ́ ẹ̀ bá gbàgbé, Ifẹ̀ ò fìgbà kan ń jagun, Ifẹ̀ kì í gbógun ti Òtù Òjìrè torí wọ́n máa ń rí gbogbo wọn bí ọmọ. Ọọ̀ni tó bá wà lórí ìtẹ́ á kàn rí bí ọmọ, ṣùgbọ́n ìtàṣejù bá fẹ́ pọ̀ kò sì wọ́pọ̀, kò wọ́pọ̀. Kó kífẹ̀ dédé dìde, kó dìde ogun rárá. Wọ́n wá dìde Máyẹ̀ Okùn Adé àti Lábọ́sẹ̀dé. Wọ́n kọjú ìjà, wọ́n kọjú ogun, wọ́n gbá ọmọ ogun jọ níwọ̀nba tí wọ́n lè ṣe, wọ́n kọjú ìjà sí Òwu. Ṣùgbọ́n Òwu fojú wọn bolẹ̀. Òwu bá wọn jà, ó ṣẹ́gun. Àwọn náà wá mú ìpinnu kan wá pé àwọn ò ní padà sílé Ifẹ̀. Wọ́n wá lọ sí Ìwó, létí Ìwó wọ́n ń pè ibẹ̀ yẹn ní Adóbíẹyẹ. Ibẹ̀ ni wọ́n dúró sí. Wọ́n sábà pé ọjọ́ kan ó jọ kan. Àkókò yìí agbára Ìbàdàn ti ń dìde dáadáa. Ọ̀yọ́ Empire ti fọ́. Nǹkan tó bẹ̀rẹ̀ láti 1790 síwájú, agbára Ọ̀yọ́ ti ń dínkù gan títí tó fi di ìgbà tí Aláàfin tó jẹ gbẹ̀yìn lọ́yọ̀ọ́lé tó jẹ, Aláàfin Olúewu, òun Aláàfin tó jẹ gbẹ̀yìn. Mo sì ń bọ̀ wá sọ nípa Aláàfin Olúewu nígbà tó bá yá. Kí ló fà á? Ìlọrin ò lágbára tó bẹ́ẹ̀. Iná lé òun lójó tó ràn tìta lọ́wọ́, ó lè lé ló sílẹ̀kùn fún tìta. À ń bọ̀ wá sọ. Wọ́n dúró sí Adóbíẹyẹ, wọ́n retí tí ó ṣẹlẹ̀. Agbára Òwu ń lọ, Òwu ń jagun, Òwu ń tẹ̀lé ọ̀pọ̀lọpọ̀ èèyàn bá, Òwu ń jayé ìfàmíléṣe ètùtọ́. Ìṣẹ̀lẹ̀ kan wá ṣẹlẹ̀ lọ́jà Àpòmù. Ẹ má gbàgbé, Àpòmù market was an international market. And by the time Òwu became so great, Òwu lost respect for Ife and started attacking some towns that are considered to be part and parcel of Ife.
he left only Ipetumodu because Ipetu happened to be his cousin. Akwalakala cost town. Nígbà tí obìnrin kan aboyún ni o, ọmọ Ìjẹ̀bú ló bá wá o. Ó wá sí ọjà Apòmù, ó wá ra atare o. Atare ọ̀ọ́dúnrún 300 ni wọ́n máa ń tà, wọ́n máa ń kà á. Tí wọ́n bá ti ka ọ̀ọ́dúnrún, wọ́n gbé sínú apẹ̀rẹ̀ kan tàbí inú igbá, ẹni ó bá fẹ́ rà ó ti níye tí wọ́n ń tà. Òwú kan ló ń ta atare. Ìjẹ̀bú dé ó ra atare, ó gbé atare lọ o. Nígbà tó délé o, ó ka atare. Atare mọ̀dé méje o. Dípò ọ̀ọ́dúnrún, ó bá ọ̀ọ́dúnrún ó dín méje atare ló bá lu atare padà. Aláboyún sì lóbìnrin. Ó débi tó ti ra atare, ibi tí ọkùnrin ti ń ta atare náà ni ó bá ń bẹ̀. Ẹ̀lẹ́ o, ẹ kú ajé o, ǹjẹ́ mojú ìdáadáa mọ́ mọ́? Ìbí wọ́n lọ wá rajà ní Tàdógún. Bẹ́ẹ̀ ni, atare tí mo rà nígbà mo gbé délé ó dín méje. Àwọn òpìtàn kan ní mẹ́ta ló dín, àwọn kan ní méje ni, àti méje àti mẹ́ta. Ṣùgbọ́n ẹ mọ̀ pé Ìjẹ̀bú ọmọ èrè ni wà, ọmọ olówó ìṣẹ̀ǹbáyé, kówó sílẹ̀ ó tó gbòde. Wọ́n fẹ́ràn òwò púpọ̀. Ìjẹ̀bú òfòwò ṣeré o. Bí Ìjẹ̀bú bá fún ọ ní nǹkan ọ̀tọ̀ o, ẹgbọ́ olè tó bá jí owó Ìjẹ̀bú, iṣẹ́ ńlá ló ṣe o. Ìjẹ̀bú mọ̀ yarí o, olóòwò gbàtàrí méje tó kù. Arákùnrin òwú yìí ó ní òsín tó jọ. Atare tó ti rà láti Ìtàdógún lọ́sẹ̀ṣẹ̀ wá gbé wá lónìí kámọ́rí. Bọ́n bá fún ọ látàrí ọmọ bó ṣe tán tó sanwó ẹ̀. Ọ̀rọ̀ dìjà o, ọ̀rọ̀ di wàhálà. Ṣé ẹ̀sùn mọ̀ wọ́n ní asùn lójà bí ìjà ọjà? Ó ti dúró ní sá, ẹ̀ǹtí náà ò ní dáwọ́ dúró. Ọ̀rọ̀ dáríwó, obìnrin yìí lọ arákùnrin yìí mú. Nínú kó fún mi ní atare méje tó kù, tàbí kó gba atare rẹ kó bá mówó. Arákùnrin náà yarí, sórí kọ́pọ̀ n ò ní fún ọ. Ṣé ẹ mọ̀ wọ́n ní gbàwèrè? N ò gbàwèrè, n lọ́jà fi tú. Wàhálà náà bẹ́ lọ́jà o, gídígbò sọ. Arákùnrin bá fa idà yọ, ó fi ń dẹ́rù bá obìnrin aláboyún yìí. Ó ń fi idà yẹn, ó ń fi idà, ó fi ń dẹ́rù bá obìnrin aláboyún. Káwọn bá lọ wọn lé, idà mọ̀ bá obìnrin yìí nínú o. Idà tí wọ́n ti pán tó mú, ó bá obìnrin yìí nínú. Ọmọ inú ẹ̀ jáde o. Èèmọ̀, èèwọ̀, irú kí eléyìí, ọjà tún pẹ́. Arákùnrin yìí sá lọ, ó sá lọ sí Òwu Ìpólé, tá ń pè ní onílé Òwu lónìí. Ọ̀ọ̀ni ránṣẹ́, ẹ fa ẹni ilé wa lọ́wọ́, torí pé nílẹ̀ ó tù òjíire, ìṣẹ̀lẹ̀ burúkú ni o. Kóbìnrin ó kú sáàrin ọjà aláboyún, bó bá kú gan tí kìí bá ṣèyàn ló pa, wọ́n ṣètùtù. Ká lọ lọ́jà, ló bá kú sí ọjà, kéèyàn má bà, kéèyàn má bàjà, wọ́n á ṣe ètùtù. Ifẹ̀ béèrè fún arákùnrin yìí. Àwọn kan sọ fún wíwá wípé orúkọ akùnrin a máa jẹ́ Akọ́dá. Òwú rárá o, àwọn ò lè fi arákùnrin yìí sílẹ̀. Obìnrin yẹn ló jẹ̀bi, ó ti rajà lọ láti Ìtàdógún, ọwọ́ agbe wá.
ṣé mọ̀ pé títí di ìsìn gan téèyàn bá lóhùn ṣe ọ́ bóyá bí tó ti ń bá ṣe kí ní ló bá tì í ló bá ṣubú rẹ̀ ló bá kú ń tó ṣe yẹn wọn ò ní sọmọ́ ọlọ́mọdé àdáhùn ń tó ṣe wọn à ní sọmọ́ ọ̀ràn dé Ifẹ̀ yarí tẹ́ ẹ̀ bá gbàgbé Ìjẹ̀bú lóbìnrin tó kú Ìjẹ̀bú yarí Ìbàdàn sì ṣẹ̀ṣẹ̀ ń dìde lẹ ogun ní Ìbàdàn ẹ̀ṣẹ̀ ń di ìlú alágbára ní àwọn máyé okùn adé sì ni wọ́n ń pàṣẹ Látọ̀sìndé àwọn ló ń pàṣẹ àwọn Ẹ̀gẹ̀ àwọn ló ń pàṣẹ ẹ̀sùn mẹ́ta ni wọ́n fi kan Òwu ṣé àwọn pé tíjà bá ti dé orin á dòwe olóore á dẹni tí ò ṣe ní lóore mọ́ ẹ̀sùn kìíní ni wípé ó ń dínà okòwò kò jẹ́ kí okòwò kó lọ déédé ẹ̀sùn kejì ni pé ó ń ṣòwò ẹrú ẹ̀sùn kẹta ni wípé ọ̀daràn tí gbogbo ayé wá Òwu daṣọ bò wọ́n fún Òwu ní gbèdéke ọjọ́ méje ẹ̀fà arákùnrin yìí jáde Òwu ò dáhùn ó tún yá ọjọ́ mẹ́ta ẹ̀fà arákùnrin yìí jáde Òwu ò dáhùn àwọn alágbára mẹ́ta ló gba ogun jọ Ifẹ̀ Ìjẹ̀bú àti Ìbàdàn ṣé ní gbogbo ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ tẹ́ ń wò lónìí èmi ni wórodù ní Báṣọ̀run lọ́bẹ̀ yẹn lọ ara ilẹ̀ Òwu ní o Ẹ̀rùnmú ilẹ̀ Òwu ní o títí lónìí ìran Òwu wọ́n pọ̀ ń bẹ o wọ́n gba Òwu jọ wọ́n wá yí Òwu ká Òwu jẹ́ ìlú tó ní odi nígbà náà ó ní odi káàkiri ìlú tó bá lódi nígbà náà wọ́n máa ń ṣòro kọlù nítorí pé àwọn tafàtafà àwọn yìnbọn wọ́n a máa dúró sí orí odi wọ́n ti máa ní àwọn ibì kan tó jẹ́ pé ẹni tó bá bọ̀ ò lè rí wọn àwọn máa rí láti inú odi ó ṣòro súnmọ́ kí làwọn alágbára yìí ṣe ohun tí olóyìnbó ń pè ní siege wọ́n wá yàrá yíká wọ́n á jẹ́ kẹ́nikẹ́ni jáde Òwu ò rí bí jáde ṣẹ́ẹ̀sì mọ̀ Yorùbá wọ́n ní tí ikú bá tilẹ̀kùn ìgboro ebi ó ṣí tó máa sọ pé ẹ má jáde o ẹnìkan kan ò gbọ́dọ̀ jáde lónìí lọ́la lọ́túnla nígbà tá a bá rí nǹkan jẹ kí ló máa ṣẹlẹ̀ ó wà nínú Bíbélì kan àwọn nígbà tí wọ́n mọ odi Samaria ká àwọn adẹ́tẹ̀ yẹn ẹ wá o bá dúró bí ebi ó pa wá kú bá wọnú ìlú lọ ikú náà ni ogun ò ní ká wa mọ́ mo ń sọ fẹ́ nìkan mo ní ọ̀pọ̀lọpọ̀ àwọn Haúsá tẹ̀yẹ́ rí yẹn kò dùn mọ́ wọn láti fi ilẹ̀ wọn sílẹ̀ ṣùgbọ́n gbà tí ò sálàáfíà bí wọ́n gbé nǹkan wọn ò ní kórè rẹ̀ kí wọ́n máa gbé ìyàwó èèyàn lápá ìyáká lójú ẹ̀ Ọlọ́run ràn wá lọ́wọ́ ló ń ṣàánú fún wa ṣùgbọ́n a dúpẹ́ gbogbo ẹ̀ ń lọlẹ̀ Ọlọ́run á ran àwọn ìjọba wa lọ́wọ́ wọ́n wá yàrá dí Òwu ká wọn àjẹ́ kó Òwu jáde ńgbà tó yá àwọn akọni Òwu tí ó bá dà ẹjẹ́ ò dá wọ́n bọ́ síta láàrin ọdún 1821 sí 1825 ó ní ogun yìí ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni Òwu ṣe fọ́ wọ́n wọnú Òwu lọ wọ́n dáná sun gbogbo ìlú wọ́n bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́ wọ́n kó ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́rú wọ́n sì pa ọ̀pọ̀lọpọ̀ wọ́n wá fi èpè wọ́n fi ẹ̀gún pé Òwu ò ní jẹ́ kan mọ́ Ifẹ̀ ló láṣẹ Ìjẹ̀bú ló lè pè àti Ìjẹ̀bú àti Ifẹ̀ ni wọ́n sọ pé Òwu ò ní jẹ́ kan mọ́ ṣùgbọ́n àìjẹ́ kan Òwu náà ẹ wo gbogbo ibi tí gbogbo Òwu wà lónìí
alágbára ni wọ́n. tẹ́ bá ń wo ìran Òwu, ìran akọni ni wọ́n kì í ṣọ̀lẹ. mo júbà orí adé o, bàbá wa Olówu ti Kúta, ọba Oyèlúdé Màkámà Tẹ́gùnsì kẹta, ẹ̀mí yín á gùn bàbá. Òwu Kúta kò sí lára àwọn Òwu tí ogun fọ́ o. Ìjà oyè òun ló dá Òwu Kúta lẹ̀ o. Bẹ́ẹ̀ náà ni àwọn Òwu mìíràn. Ṣùgbọ́n àwọn Òwu tó pọ̀ jù lónìí ní Kwara, l'Ékìtì, ní Kogi, l'Ékòó, l'Ògùn, àwọn Òwu tó fọ́ káàkiri ni. Níbikíbi tí wọ́n bá wà, alágbára ni wọ́n. Bàbá wa Ẹbọra Òwu, Àrẹ̀mú Olúṣẹ́gun Mátíù Òkìkíọlá Ọbásanjọ́, ẹni tọ́lọ́run fún ní orí ọ̀fẹ́ tó tún fi àánú tó tún fi bá rìnrìn àjò. Ó ti dùn, ó ti pọ̀, ó ti pẹ́ bàbá, ó ti dalẹ̀ kò ní kan mọ́ yín. Ìtàn Òwu lásán ní wẹ́rẹ́ yìí o, èyí tó bá kù ẹ bá wa fi kún ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, torí pé ọmọdé ni wá o, àmọ́ púpọ̀. Ẹ jẹ́ ìdánu dúró níyìn, wọ́n ní ká jó mọ níwọ̀n, nítorí ẹni tí kò fẹ́ rí jó ẹni, ká sì jó dáadáa nítorí ẹni ó fẹ́ rí jó ẹni. Ọ̀nà tí wá là fún wa báyìí, lágbára Ọlọ́run, a wọ inú ìtàn Bìíní. Ẹ̀yin tẹ́ ń béèrè nípa ọ̀rọ̀ bàbá wa Olúgbò, fọ́nrán tẹ́ fi ránṣẹ́ ó ti pẹ́ tí bàbá ti sọ, ṣùgbọ́n bó ti wù kó pẹ́ náà á fèsì rẹ̀. Kò rí bí bàbá ti sọ o, mo júbà orí adé o, bàbá Olúgbò kò rí bẹ́ẹ̀ ti sọ, ìfẹ́ jù bẹ́ẹ̀ lọ, ìfẹ́ jù bẹ́ẹ̀ lọ. Mo ń bọ̀ bẹ́ẹ̀, Ọlọ́run á ràn wá lọ́wọ́. A sì bẹ̀rẹ̀ fún àtìlẹ́yìn yín, a bẹ̀rẹ̀ fún àtìlẹ́yìn yín, ẹ ràn wá lọ́wọ́, ẹ ràn wá lọ́wọ́, ẹ ràn wá lọ́wọ́. A fẹ́ máa jáde báyìí, a nílò handset tó dára, tó ṣe rìkọ́ọ̀dù, tó sì ní mẹ́mórì tó pọ̀ díẹ̀. Ọlọ́run lè ràn yín lọ́wọ́. Mo sọ fún wa ní ọ̀sẹ̀ tó lọ, wọ́n tún gbé kámẹ́rà mìíràn fún wa. A máa dúpẹ́ lọ́wọ́ bàbá wa Àrẹ̀múyìwá Omíṣadé, ọmọ Ògúndògbò, ọmọ Èkó ṣẹ̀ṣẹ̀ lórí ẹbọ. Bàbá mo dúpẹ́, ìfẹ́ tẹ́ ẹ ní sí mi Ọlọ́run ló mọ bó ṣe rí o. Bẹ́ẹ̀ náà ni mo tún dúpẹ́ lọ́wọ́ ọmọ ọba Sam Kọ́lájọ, Balógun Òtútù, ọmọ Òtútù bí Ọ̀ṣun, ọmọ Ọ̀ní ni. Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ẹ já lónìí, ká tún pàdé lọ́sẹ̀ tó ń bọ̀. Títí dìgbà náà, èmi ni ti yín o. Mo sì ń sọ wípé lágbára Olódùmarè, ibi tó rọrùn ni ó máa kọ sí mi àtẹ̀yìn. Ire o.